Gbogbo yẹ̀ yìí tí ẹ jẹ́ Mùsùlùmí,
lori ko computer ri do sele ati iwo ti o ti dise ati iwo ti owo wa tele o se ga exaggeration ki se exaggeration ki se se plan work wallahi ba je plan work ni o ku e ko lohun ba je plan work ni o ko ro ko lohun sabi die yi pepe iwo ti o wu e ile iwe to korin to wu e to ma nkorin to nkorin ile iwe dai lo ba ti ori sauti ile iwe ko da to ba ko ori mi ile iwe wa jiya wallahi to wa no ti ki so ri mi kan o a ki ka ke ule na ile iwe pepe awon asa te ma da yen ohun le ri nisin yi olorun ni lade rara wala dirara o ni ara e ma ni ara wallahi gbogbo iye yi ẹsẹ fún nǹkan tí ọlọrun bá pè nínú arumat kí ṣe tọrọ máa gbàbẹ wọlé sí lára ó dọwọ yí o ó dọwọ kó wá wa ọlọrun aṣọ àárọ ìkankan wa wọn náà tó ń gbẹmí tó pò mí tó bá ti mo gbọ pé wọn ní ó lálàgbé òun rí ẹnìkan tó wù ú lórí ó lóun ní òun rí ẹnìkan tó wù ìwò lórí láfíríkà kárúkí ayé fún nígbà tá kárúkí ayé fún ẹ bó abẹ́rẹ́ jama sabi díẹ̀ yìí ọlọ́run ṣe ní gbogbo yìí wa bí wọ́n náà tó wò mí ọlọ́run jẹ́ ẹ̀ṣin ni o ọlọ́run jẹ́ ẹ̀ṣin jẹ́ ẹ̀ ní sọ̀rọ̀ sọ ẹ̀ ní ṣì mú ọmọ ṣàlá làkùwátà ilẹ̀ àbẹ̀là àlèrè àzí ṣùgbọ́n ọ̀pìnkà ọ̀bẹ̀lẹ̀ ìsìn àti ọ̀bẹ̀lẹ̀ àzìfọ́n ọ̀sálàmù alhamdulillah tọba di next week abẹrẹ rukia pure rukia na ma ṣe ni jọ ni next week fún ọjọ mẹta gbako ma ṣe rukia dábàá rẹ nìyànjọ wa lọlọ àwọn ọlọlọ àkúwàtà ńlá abẹrẹ aláàzẹ ṣùgbọn àwọn ọlọpìkà ọbẹlẹ ìsàjọ mẹsìkì wọn sọdọ àwọn ọlọpìkà ńlá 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 ọlọp